Numeri orí kejìdínlọ́gbọ̀n láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. Olúwa sì sọ fún Mósè pé, fi àṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé, ọrẹ ẹbọ mi àti àkàrà mi fún ẹbọ mi tí a fi iná ṣe fún òórùn dídùn sí mi ni kí ẹ̀yin máa kíyèsí láti mú fún mi wá ní àkókò wọn. Kí ìwọ kí ó sì wí fún wọn pé, èyí lé ẹbọ tí a fi iná ṣe tí ẹ̀yin ò máa mú wá fún Olúwa: akọ ọ̀dọ́ àgùntàn méjì ọlọ́dún kan aláìlábùkù ní ojoojúmọ́ fún ẹbọ sísun nígbà gbogbo. Ọ̀dọ́ àgùntàn kan ni kí ìwọ kí ó fi rúbọ lé òwúrọ̀, àti ọ̀dọ́ àgùntàn kejì ni kí ìwọ kí ó fi rúbọ lé àṣálẹ́, àti ìdámẹ́wàá òṣùwọ̀n èéfà ìyẹ̀fun fún ẹbọ ohun jíjẹ tí a fi ìdámẹ́rin òṣùwọ̀n òróró gígùn pò. Ẹbọ sísun ìgbà gbogbo ni tí a ti lànà sílẹ̀ ní òkè Sinai fún òórùn dídùn, ẹbọ tí a fi iná ṣe sí Olúwa. Àti ẹbọ ohun mímu rẹ̀ kí ó jẹ́ ìdámẹ́rin òṣùwọ̀n fún ọmọ àgùntàn kan ní ibi mímọ́ ni kí ìwọ dá ọtí líle nì sílẹ̀ fún Olúwa fún ẹbọ ohun mímu. Ọ̀dọ́ àgùntàn kejì ni kí ìwọ kí ó fi rúbọ lí àṣálẹ́ bí ẹbọ ohun jíjẹ ní òwúrọ̀, àti bí ẹbọ ohun mímu rẹ̀ ni kí ìwọ kí ó ṣe ẹbọ tí a fi iná ṣe òórùn dídùn sí Olúwa. Àti ní ọjọ́ ìsinmi akọ ọ̀dọ́ àgùntàn méjì ọlọ́dún kan aláìlábùkù àti ìdámẹ́wàá méjì òṣùwọ̀n ìyẹ̀fun fún ẹbọ ohun jíjẹ tí a fi òróró pò àti ẹbọ ohun mímu rẹ̀. Èyí lé ẹbọ sísun ọjọọjọ́ ìsinmi pẹ̀lú ẹbọ sísun ìgbà gbogbo àti ẹbọ ohun mímu rẹ̀. Àti ní ìbẹ̀rẹ̀ oṣù yín kí ẹ̀yin kí ó rú ẹbọ sísun kan sí Olúwa: ẹgbọràn akọ màálù méjì àti àgbò kan, akọ ọ̀dọ́ àgùntàn méje ọlọ́dún kan aláìlábùkù, àti ìdámẹ́wàá mẹ́ta òṣùwọ̀n ìyẹ̀fun tí a fi òróró pò fún akọ màálù kan fún ẹbọ ohun jíjẹ, àti ìdámẹ́wàá méjì òṣùwọ̀n ìyẹ̀fun tí a fi òróró pò fún àgbò kan fún ẹbọ ohun jíjẹ, àti ìdámẹ́wàá òṣùwọ̀n ìyẹ̀fun tí a fi òróró pò fún ọ̀dọ́ àgùntàn kan fún ẹbọ ohun jíjẹ, fún ẹbọ sísun òórùn dídùn, ẹbọ tí a fi iná ṣe sí Olúwa. Kí ẹbọ ohun mímu wọn kí ó jẹ́ ààbọ̀ òṣùwọ̀n hínì ti ọtí wáìnì fún akọ màálù kan, àti ìdámẹ́ta òṣùwọ̀n hínì fún àgbò kan, àti ìdámẹ́rin òṣùwọ̀n hínì fún ọ̀dọ́ àgùntàn kan. Èyí lé ẹbọ sísun òṣùṣù ní gbogbo oṣù ọdún. A ó sì fi òbúkọ kan rú ẹbọ ẹ̀ṣẹ̀ sí Olúwa pẹ̀lú ẹbọ sísun ìgbà gbogbo àti ẹbọ ohun mímu rẹ̀. Àti ní ọjọ́ kẹrìnlá oṣù kínní ní ìrékọjá Olúwa, àti ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù náà yìí ní àjọ. Ní ijọ́ méje ni kí a fi jẹ àkàrà aláìwú. Ní ọjọ́ kìíní kí àpéjọ mímọ́ kí ó wà. Ẹ̀yin kò gbọdọ̀ ṣe iṣẹ́ agbára kan, ṣùgbọ́n kí ẹ̀yin kí ó rú ẹbọ kan tí a fi iná ṣe, ẹbọ sísun sí Olúwa: ẹgbọrọ akọ màálù méjì àti àgbò kan, àti akọ ọ̀dọ́ àgùntàn méje ọlọ́dún kan, kí wọn kí ó jẹ́ aláìlábùkù fún yín. Ẹbọ ohun jíjẹ wọn ìyẹ̀fun tí a fi òróró pò, ìdámẹ́wàá mẹ́ta òṣùwọ̀n ni kí ẹ̀yin kí ó mú wá fún akọ màálù kan, àti ìdámẹ́wàá méjì òṣùwọ̀n fún àgbò náà, àti ìdámẹ́wàá òṣùwọ̀n ni kí ìwọ kí ó mú wá fún ọ̀dọ́ àgùntàn kan fún gbogbo ọ̀dọ́ àgùntàn méjèèje, àti òbúkọ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀ láti ṣètùtù fún yín. Kí ẹ̀yin kí ó mú wọ̀nyí wá pẹ̀lú ẹbọ sísun òwúrọ̀ tí í ṣe ti ẹbọ sísun ìgbà gbogbo. Báyìí ni kí ẹ̀yin rúbọ lí ọjọọjọ́ jálẹ̀ ní ijọ́ méjèèje oúnjẹ ẹbọ tí a fi iná ṣe ti òórùn dídùn sí Olúwa, kí a rú pẹ̀lú ẹbọ sísun ìgbà gbogbo àti ẹbọ ohun mímu rẹ̀. Àti ní ijọ́ keje kí ẹ̀yin kí ó ní àpéjọ mímọ́, ẹ̀yin kò gbọdọ̀ ṣe iṣẹ́ agbára kan. Ní ọjọ́ àkọ́so pẹ̀lú, nígbà tí ẹ̀yin bá mú ẹbọ ohun jíjẹ tuntun wá fún Olúwa lẹ́yìn ọ̀sẹ̀ yín wọn nì, kí ẹ̀yin kí ó ní àpéjọ mímọ́, ẹ̀yin kò gbọdọ̀ ṣe iṣẹ́ agbára kan. Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó fi ẹgbọrọ akọ màálù méjì, àgbò kan, akọ ọ̀dọ́ àgùntàn méje ọlọ́dún kan rú ẹbọ sísun fún òórùn dídùn sí Olúwa. Àti ẹbọ ohun jíjẹ wọn ìyẹ̀fun tí a fi òróró pò, ìdámẹ́wàá mẹ́ta òṣùwọ̀n fún akọ màálù kan, àti ìdámẹ́wàá méjì òṣùwọ̀n fún àgbò kan, àti ìdámẹ́wàá òṣùwọ̀n fún ọ̀dọ́ àgùntàn kan, bẹ́ẹ̀ ni fún ọ̀dọ́ àgùntàn méjèèje, àti òbúkọ kan láti ṣe ètùtù fún yín. Kí ẹ̀yin kí ó rú wọn pẹ̀lú ẹbọ sísun ìgbà gbogbo àti ẹbọ ohun jíjẹ rẹ̀, kí wọn kí ó jẹ́ aláìlábùkù fún yín, àti ẹbọ ohun mímu wọn.